olólùfẹ́ wa pàtàkì tó jẹ́ pé a jọ ń fìfẹ́ bára wa lò so kò lè máa ṣe irú ayẹyẹ báyìí kí a má wà ńbẹ̀ ká yọ sí pé ó fi ìwé àti ìfẹ́ pè wá. Torí pé gbogbo ẹni tó bá ti ń ṣe dáadáa tó dẹ̀ ń gbàdúrà pé kí dáadáa máa yálé òun èèyàn ò lè máa ṣe irú dáadáa báyìí kínú èèyàn máa dùn sí i. Ọlọ́run ò ní fi eléyìí ṣe àṣemọ́re fún Aláàjì sílẹ̀ àlàó màláìka oore eléyìí tọ́lọ́run wá ṣe fún yìí kò ní dìbàjẹ́ mọ́ lọ́wọ́ lágbára Ọlọ́run. Well, àdúrà wa ni wípé Ọlọ́run Elédùmarè kó gbà wá bí a ṣe fẹ́ gbogbo èròǹgbà wa gbogbo wa ṣe ń ro dáadáa kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kí dáadáa máa yálé oníkálukú wa ẹni tó bá dẹ̀ máa ga kó dìrọ̀ mọ́ Ọlọ́run torí pé Ọlọ́run nìkan náà lọba tó lè gbé èèyàn ga. Orúkọ mi ni Alex Rilwan onílẹ̀gbálẹ̀ tí gbogbo ayé mọ̀ sí Ariire Mako. Orúkọ mi ni Alhaji Mukare Iwumi tí gbogbo ẹ̀mọ̀ sí Apache of Theatre. A ti sọ lórí ètò iná rí tó bá dẹ̀ di ìgbà mi àtúndí tún sọ mọ́ Emma style. Bọ́lá ti ń lò ní wàhálà ayé ti dá fún ayé ti rọ. Àjọṣepọ̀ tó dáa ni táàmù alájọṣepọ̀ mi ò ní wá bì. Àjọṣepọ̀ torí pé ó ṣe ìgidi ó lè fi tọ́lọ́run síwájú Ọlọ́run ó mọ Ọlọ́run gan wàhálà ẹni tó bá dẹ̀ ti mọ Ọlọ́run Ọlọ́run ò ní fi sílẹ̀ kọ́lọ́ bá má fọ aná sílẹ̀. Malaika is a very humble guy. I like him. I like his music. I like everything about him. And ki awon you know all musicians on bo leyin ki awon na kan ma wo awokose awon asiwaju kan le fi je kan ni wa re le kan le ma lo kan pe mo fe kara siwaju subu kan ma wo pe awon na kara to awaju kan ti juaju kan na ma bo leyin kan na le ta asiwaju imoran mi pe ki won ni suru kan de wa ni teriba kan de wa focus lori ise to n se. Orúkọ mi ni Alhaji Mukare. Ẹ máa wo Island TV. Orúkọ mi ni Eniola Obanijesu tí ó wáyé mọ̀ sí Ọba One. Alhaji Kinshira Lahu Malaika Ibla Fuji. Wọ́n jẹ́ the most humble Fuji musician, the most humility person nínú àwọn olórin Fuji tí mo ti rí. Ìbára ni mi ti wá America mo ti dé. Ṣùgbọ́n humility wọn àgbọ̀dọ̀ má débi. Ọ̀gá wa ẹ̀gbọ́n wa ni àgbọ̀dọ̀ má sí níbí. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa iná lẹ́yìn náà tí mo jú rí. Ìbádùn ìròyìn jàkàjàkà tó wà níbí.
humility won o ko mode mara o be everybody se te ba ba se ni regret emi so fun mo fo eso ya king sir allah malaika won sile loni e ba lo ko ni jashimo awon ta ti si awon na o siru e awon ta tun ti si e ta ti se oni baje inshallah be kudatira loruko jesus lo awon imoran mi ni pe e je ka fi suru si mo ko ran ko pelu sile awon malaika won ba lodo o la ma launch laipe money igba ni gbogbo nkan ka ma se kanju gbogbo yin upcoming ko si abuja ni ri se orin o ba wo se wo se ju be lo o ba se o ba lo foro eyan se ko sa abuja sugbon to ba ti mo se ni se aluyo ni ti e yo ni so ju be lo Malaika o ja bro si mi abro gidi pataki si mi tipe wa ti on babo lati kekere but adupe lodo olorun oba ipo ta fin dagba ore kore lagba olorun ori ni bo mi baba be lo pe olorun je ki okiki e ko ma dero eyin okiki e ko ta ara si waju bi awon wa sai ni olorun oba lojo ni ko wa ko ma jo okiki la so koro koro fi lugba ko fi lole aye eta se nbi aye le ni ko wa je kekere nu ore to lo se feda be lo ma se nbi oro e le ko die ni ohun e fu wa ni le to die but ori ti wa la ka je o ti po Islander Ola Muhammad Olorun oba jọ je ni ile ise ibi ti o ni roko agborode agboro bu be lo last olorun lo lati anobi o ye olorun doju ti kaba olorun ni doju ti ile ise Islander magazine very good friend my very good brother we've been together for I can't even say more than well from day one anyway it's house warming you know it's very massive I'm sure you've been there very beautiful house beautiful everything they need to be humble, they need to be themselves, you know. They need to respect the people ahead of them. Do you know how you are happy today, sir? Well, because I've always been his brother and I've always been his friend. This is all we want. We want everybody will practice, oh, this is Malaika's house. And he's got it. So no, we don't need to dispute it. It's there. It's there for everybody to see. Sorry? Thank you. Aje sile malaika. Alaji sile mono sile man. Allahu malaika. Yeah. Hey, malaika. Ti gbogbo yan ba dabi malaika. Nipa ke yan gba fo Olorun. Aye e ma da gan. Tori nu society kan na lajo wa. Inu society ke yan gba fo Olorun. Lemi ati ejo wa. So the reason why it's moving back phone and you're getting him like that. Yeah. Kunle madi ba mi o. E ja npo ri e bayi. Melo ru be kon ori e. Ori e. Sale kingi kingi. Agba. Kingi kingi. Sale. Go, Jackie.
So, if you know what she said, I can say goodbye, I'm fine, so. Who did it? So, what do you come at that? But whatever is in the middle. But in Puro Beat, the lame is a way. Both here with my wife. You have to be a doctor, you have to be a lawyer, you have to be that. We are doing it in the right way and in the right form to impact society positively. We are doing it. So, But one people don't walk by the missing being come in the round of them, say, all of the missing be to a way, oh, do my own. I'm a good disale, it won't be a tough package, she called a machine. So, my side of the shake, 300 level of my body like that. So, what you got one try that if I only pay Bukun Kolia, I can't jump for long. Kamada for long, or will you come at that? Bukun Kolia, my chauffeur came at the question. I'm not going to be able to do it. I'm not going to be able to do it.
Bravo. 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 Bravo.
Ibrahim, I'm going to go to the hospital.